Congratulations on your birthday. Long life and prosperity. Wà tún ṣe púpọ̀ sí. Hey, congratulations on your birthday. Congratulations on your birthday. Long life and prosperity. Wà tún ṣe púpọ̀ sí. Ó kú oríire ọjọ́ ìbí rẹ̀. Adéníyì Sábà olówó tí ń fowó ṣàánú. Àfúnni máa wẹ̀yìn àṣe ìṣàmọ̀dún kó má fẹ́ ìṣàṣe mọ́. Ìgbà ọdún bí ọdún kan àtúnṣe púpọ̀ sí. Congratulations on your birthday. Long life and prosperity. Wà tún ṣe púpọ̀ sí. Happy birthday Adéníyì Sábà every 19th of August lọ́jọ́ ìbí rẹ̀. Dàmọ́ tiẹ̀ ló sọ pé kí n súre fún ẹ ó yá sàmì fọwọ́ bọ́jú. Ẹni ní òkú àgbákù rẹ̀ kú. Ẹni ní ó ṣàìsàn àìsàn ṣe wọ́n. Ọdọọdún là ń rorógbó ọdọọdún là ń rọmọbí. Má ṣe púpọ̀ ọdún. Long life and prosperity. Wà tún ṣe púpọ̀ sí. Congratulations on your birthday. Long life and prosperity. Wà tún ṣe púpọ̀ sí. Adéníyì Sábà mo fẹ́ bá ẹ délé níbi tí wọ́n ti bí ẹ. Èkó Àkété ìlú ọgbọ́n. Èkó Àkété ìlú ìmọ̀ ni ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n ọgbọ́n wọn dọ̀run. Àfijú ọjà wọn á rìn gẹ́ndẹ́kẹ́. Ọ̀bùn ọjà bá ṣíọṣíọ ọ̀bùn ní ó rẹ̀rù. Àfijú wọlé ọmọ olú ńlá olódò mọ̀lẹ́gẹ́. Ọmọ gbàmúgbàmù onílẹ̀ omi. Ọmọ gbàmúgbàmù onílẹ̀ odò. Ẹ̀yin lọmọ odò tí ò ṣe yájú sí. Ọmọ aró mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ta ló lẹ́ olómi Èkó ilé náà? Ta ló la bàtà bútú? Bàbá omi kò mí. Ta ló la bàtà bútú? Bàbá odòkodò. Ilé tí bàbá yín wọ̀ ó di ilé owó. Àpótí tó fi jókòó ó dàpótí àṣẹ. Ọmọ òòṣà ní ẹsẹ̀ ẹ má ṣe kútere. Òòṣà ní gbòbí kútere àgbòrí. Èkó Àkété ìlú ajé.